kádùn ẹ̀mí rẹ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀ ire lónìí orí rẹ àfiré mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́ òwe lẹ́dùmarè ọba tó ka ọyẹ ọba tó jẹ́ ó wáyé tó sì ráyè lò ẹnu ọpẹ́ rẹ̀ ò wá nìkan nígbà kankan ó ní fàìsàn ló gbà láyé o àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún ojú rẹ̀ ò ní rí bí láṣẹ àdáni wáyé ọmọ ló ṣe sí ilé tí ìyá ó yá nílùú Ẹ̀pẹ́ níbi tá a ti gbé bí ọlọ́mọ ọmọ olùṣe sí iná òótọ́wọ́ abilé bàràkàtà tí ń bolè lẹ́rù ọmọ Ẹ̀pẹ́ alára ògún mọ́ dẹ́ẹ̀dẹ́ o ọmọ gbàmùgbàmù onílẹ̀ omi mẹ́bí wọ́n lọ́mọ gbàmùgbàmù onílẹ̀ odò ọmọ kúkúrú láàárọ̀ àgùngbọ̀rọ̀ tó bá dòru ọmọ apẹja fẹja jẹ ọmọ mo lè jẹja mo lè bùyàn ọmọ òkáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ mo ní ọmọ ọ̀dà gọjọgọjọ dún rẹ lóde. Ọláyínká ìwọ tún lọ́mọ bá ń ta nídìílé màmá tó bí ọlọ́mọ ọmọ alára gbàdámù ọmọ níhun tó yìnbó òní nílé ọmọ Jẹ̀bú Òde Àjàgbàlúrà ọmọ fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó Ọláyínká Jẹ̀bú owó gidigidi aya Adelaja aya wọn ní Jẹ̀bú Òdo lẹ́wù ọmọ àbídí ọkọ̀ yambari ìgbà ọdún kan ní fún ọ àṣeyí ṣàmọ́dún ṣẹ̀mí.